anabi si otoro pe fun ibi to luwa wa gba si ni pe awon ma na ta won ba wona ina yo je nkan to se pe o mu won pin ninu na ko sinu pa yori soke o an gba tegun elewon kan o si ti o gba tegun so ina yo mu won pin ni sugba abu talib Allahu azza wa jal ogba ipe annabi sallallahu alaihi wasallam lori re lo si bi pe ina ti ojo yo ma labi atelese re amma opolo re o ma tatara re yo ma fi ho ina njo ni abi atelese opolo ma sokutu wowo olo eleda ma si wa lo mana ko sibi ti na ti muya teyan ni ti gba tori e a le seyan ko lo ni forijin wa awo mo wa oran ta da ko dinku a ma toro aforijin lodo Allah se mo popo lopo ese ta n seyan na ko le da duro gedegbe pe eyan lasan lase yo tun ni se pelu pe a seyan a se Allah eni ta pe gan re nis keso nikan la se atun se Allah nitori po ohun ta soro re leyin lai daun a sa dede je ni to se wi pe asesi afi ko je pa ti koko se Allah tori pe Allah ti so fun anu fin re pe e gbodo pe gan iwo wa ta ko fin Allah yi o wa lo soro malakeji re leyin lai da o tun ma si pe ese re ona meji lo pin si o se Allah oseyan eni to naya lona ito o se Allah o seyan gbogbo awon agbon be a kesi ele ijaba awon ni to ni ti o ba ti jadu ato wanu kitab wa sunna abi ko jadu atojo gbogbo je adu atojo ro awon eyan ewo la adu atojo ro awon eyan o na ni ka ma toro nkan ti o buru ka toro ru re lodo elomi to ato si Allah won ni ru re gbodo wonu sala an to so eleyi ni awon al hanafiyya ati hanabila ninu madhhabu e mo pe awon hanafiyya awon an tele al imam abu hanifa rahimahullahu ta'ala awon hanabila awon ni to tele imam ahmad ابن حنبل رحمه الله تعالى قال الحنابلة من أصحاب هذا القول أو حنابلة تونا سرور يا مصيبة الدعاء بغير ما ورد في الأخبار على قسمين ولا دعاء تام بانسي بل إن تيت سنتوان أو أحاديث أنا مجلوك مثل دوتوا أنا كوكو أن يكون الدعاء min amril akhirah wani ko wanu sunna amadu atun seyun oni se pelu oro run oni se pelu oro nipa run kar rizqi kad du'ai bir rizqi al halal ya gabi adu atan se oluwa fun wa rizqi to jeto bo lo se je moro run edasi na sah ni tori pe Allah obi wa lere ona wo la gba ku ariziki wa jo sariziki to da ni abariziki ti o da eleyin igbese alakoko ni ninu down igbese lekeji bo ni ka toro ariziki to je halal se je oro nipo orun ko le ran wa lowo rara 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 kale mm-mm.
Ẹgbà wọn ti ń sọ látẹ̀kàn ẹgbà kẹsọ. Naam. Àti ká lè tàtara rẹ̀ rọ́nà lọ lọ́jọ́ gbendal kiyam ẹtì gbà. Máa ò ní ti tọrọ arzikì tó jẹ́ halal ṣe jẹ́ ọ̀rọ̀ nípa ọ̀run. Ẹ̀yin sọ wípé nítorí pé wọ́n bí wá léèrè lọ́jọ́ gbendal kiyam ọ̀nà tá a gbà kówó wa jọ ìbẹ̀rẹ̀ dáhùn. Na rara tori pe ki ani won so ki na so ki la ngan so ẹ̀tí gbà tábà ti mọ̀ pé ló bí wa léèrè nípa arzikì wa bó la gbà kójọ ẹnìkan ò ní máa wá arzikì tó jẹ́ halal àfẹni tó bá fẹ́ rọ́nà lọ́jọ́ gbendal kiyam ìdáhùn tá à ń wá kẹwì nù. Ìgbà tá a ti mọ̀ pé wọ́n bí wa léèrè nípa arzikì wa bó la gbà kójọ a jẹ́ wípé ẹni tí máa ń wà àti rọ́nà lọ́jọ́ gbendal kiyam yóò sojú kòkòrò láti rí pé arzikì òun jẹ́ halal. Tọ́ wàrrahmati wàlẹ̀císmati minalfawáhish wọn àwẹ̀ àti kéèyàn máa tọrọ kẹ́ eléyìn kílíà ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kéèyàn sì máa tọrọ kó ló wa kọ́ dáàbòbò yẹn kọ́ sọ̀yàn níbi àti máa ṣèṣe kúṣe sọ̀sọ̀kúsọ̀ òun náà ní ṣe pẹ̀lú alkiyama nítorí pé ẹni tí máa ń ronú nípa alkiyama kò ní fẹ́ láti jó ń sọkúsọ kò ní fẹ́ láti jó ń ṣekúṣe torí ìsọkúsọ àti ṣekúṣe wọn máa ń kọ dínà kárí àlẹjánná wọ tọ́ba pẹ̀rọ àdúrà tó ń ṣe nù wọn ní kọ́dà kò ṣe wípé àwọn gbólóhùn tó lò láti tọrọ àwọn nǹkan wọ̀nyí kọjọrú gbólóhùn tó wá nínú àwọn àhádìfì tó ṣàlàyé àdúà fahada yajuzu du'a bihi fi ṣọláti alẹ sahihi min almadhab tó bá ti jẹ pé tó ń tọrọ nù lọdọ àwọn hanabila léyìí tó jẹ tó yanrantí gbádùn nínú madhab wọn ó lè firú rẹ ṣàdúà kìí ṣe gbólóhùn tó wá nínú àhádìf kọjọrú gbólóhùn tó wá nù hadith a máa wo kí lọ ń tọrọ a rí pé tó ń tọrọ yun pẹ̀lú gbólóhùn tí ò wá nínú hadith ó ní í ṣe pẹ̀lú pọ̀ ń tọrọ ń tọ́jẹ má ọ̀run wọn ní kò sí tó burú mbẹ́. Riwaya kan tí wọ́n wá lọ́dọ̀ ahmed tó ní síbẹ̀síbẹ̀ tí gbólóhùn yẹn ọba ti jẹ́ pọ̀ wá nù hadith kò sì jẹ́ ń tọ́jọ ń tọ́ wá nù hadith kódà kò sí pọ́rọ̀ ọ̀run náà ló fi ń tọrọ afárámà àti pé sọ láti rí ọ bàjẹ́ a jẹ́ pé ọmọ wádùá rẹ lọ síbi gbólóhùn tó wá nínú hadith àbí kí gbólóhùn rẹ ọjọ́ ní tó wá nínú hadith. Ìpín kejì àdúrà obìnrin yìí máa wọ́rọ̀d kọjá pé nǹkan tó ń ṣe ládùá yìí kì í ṣe irú gbólóhùn tó wá intun si fi tɔrɔ kì í sɔrɔ gbendal kiyam fa sahihu min almadhabi annahu la yajuzu du'a bidhalika fi ṣala eléyìí tɔ dɔgba ní madhabu àwọn hanabila ó náà ní kó gbọdọ̀ firu rẹ tɔrɔ nínú sɔlátù ó ní se pẹ̀lú ilé ayé kì í tún se gbólóhùn tó wánú adé kó gbọdọ̀ tɔrɔ wánú sɔlátù tó tolo bẹ́ẹ̀ tó bá tilẹ̀ firu rẹ sàdúà sɔlátù bàjẹ́ tó. Riwaya mi tí wọn lọdọ ahmed
o lo le sadua ninu salati re lati toro bukata le aye re ninu re o tun riwaya mi tu wa oloro le aye ati toro o le toro ya because of Allahumma rzuqni jariyatan hasna wa Allah fumini o ma benrin to re wa fe bakana wa hullatan khadra wa Allah fumilaso osatun fumi wa dabbatin fariha in kan gun to je ti awon lola mo n fe ko fun mi so oro mi tunu to re lo je pe ni madhabul hanan kan o le madhabu to re na la so ipe te ba ti fe ma kini madhabu wa pe lawon riwayati to po yi a lo sinu tira al insaf lil mardawi al insaf fi ma'rifati ar rajihi min al madhhabi للمرداوي المرداوي اسك كيري قالوسي نينو تيرار الانصاف يوم سلايف وا ايوني مذهب بين لوتسي لوري تيرا الفروع لابن مفلح الفروع لابن مفلح اني اقونيا لوري تيرا نينو اقونيا رنا يوتما سلايي ewoni arrajih min almadhhab alhanbali so isati almardawi wase nipa sisi afihan ewoni madhhab lodo awon hanabila ke si anfani kekere lo mujadi fawon eni to ban se research ingbati mardawi ku awon nkan tipo tun sele laye tori pe fiqh o ma bedi jogun dal qiyamah yese ntan kola san ni fiq loni oloni awon kan tutun ti sele ti o si ninu awon ti rafiq ituma kon train awon eyan ke di fuqaha ni eyan o le ma wa idajo fa awon kan tutun latara awon eri to ti wa ti peun nitori pe ti nima nipa awon apile eleyi te fi ma ma idajo latara awon eri ngba ti mardawi ku awon kan tutun to debo la se ma madhabul hanabila allo sino tira tan ko ni kashaful qinaa kashafu al qinaa o ntun tesiwaju pelu seti mardawi se wa hakadha al qawl athani ororis keji e ma gbagbe pe nta nwo ni sini soto ka sadua ninu salatu wa le de larbawa amma dua ti se po wa ninu hadith annabi sallallahu alaihi wasallam ti o si jo e to wa ninu hadith annabi sugbe de larba la fin se ta wa wi ta ti wo pe ah allah na ti ma ko yo ba nbe ausa nbe ibo nbe e ma fe de yin sadua jare nbo nbe ni lu o se o ke de larba won fi sadua yi te ngboro ti won so ni sin e de larba wa panbele lo fi se ni la won kan so pe ko to ti o ba ti je nto wa nu hadith abi ko jo into wa nu hadith an bo wa sori ede yoruba na oro keji awon so pe anna kullu du'ain jaza an yad'a bihi al muslimu fi ghairi salah jaza an yad'a bihi fi salati bil arabiyya wani gbogbo adua to to pe ki muslimi o se ti o ba se nu salah oto ko tun se ninu salati na ko sa ti je lede laruba wa gbogbo adua te le se te ba sinu sala e le se te ba wa ninu sala condition ko je ni ede laruba wa wa bihi qala al malikiyyah bela malikiyya so amalayin imam malik rahimahullah wa shafi'iyyah atawan shafi'iyyah فيجوز ان يقول ترنا اتقوا سويك اللهم ارزقني جاريه حسنه والله فمي لما بين الي توسوا فمي فاو وزوجه صالحه فمي نياو الي تودا اتن وات اني توتي مالي تيم بانكيري يا رب جكون تشوله wa ahlik fulanan wa Allah palagwa jarun
pe o le so be lori sala wa gairi dalik mimma yajuzu an yad'u bihi kharij as-sala e woni o to ko se ladua to ba sinu salat nu an gbole ko si ma to ti to ko se lo de sala o le se nu sala wa shafi'iyatu minha min ashabi hadha al-qawl ma'a hadha al-qawl awon shafi'iyya ninu an tan soro yi se mo ki malikiyya ti shafi'iyya awon shafi'iyya ton ti won so pe a le sadua ne de larba pelu gbogbo nta ba fe gbogbo nto toka se ladua ta ba sinu sala ale se nu salati na ko sa ti jele de larbawa sibe sibe yuthiruna ma ja'a an-nabi sallallahu alaihi wasallam min du'a'in ala ayyi du'a'in mukhtara' wa fi ola fun gbogbo adua to ba wa latodo an-nabi sallallahu alaihi wasallam lori gbogbo adua mi ta wo fopolo wa ta fi gbe kale awon shafi'iyya qala al-mawardi mawardi Okanu awlumalla syafi'iyya niya. Wanitira al-hawi al-kabir. Al-hawi al-kabir. Wanitunni awatira tokpo. Gabitira tafsir. Wanitunitira al-ahkam al-sultaniya. Awan ufin tu diba si sejoba. Tabafi sejoba labi ufin syari'a. Bawle si dariya. So gabena ni Abu Ya'la al-hambali. Nauna tu paru tira bana al-ahkamu sultaniya shuma orokpo lori pe se se pe Abu Ya'la odatira abu odatira al-mawardi ko abibawo e fi benle al-mawardi oluman la gidigidi ni eri ti gbogbo awon oluma shafi'iyya ti won ko oro re ti won ko wanu tira won gbogbo awon al-imam an-nawawi al-imam ar-rafi'i ati al-maidani toko al-bayan eri gbogbo won ton ko oro al-mawardi toro lumalani al-mawardi so ikwe fa idha thabata ibahatu ad-du'a tabati so ikwe oto kasi adua pelu gbolohun yo wu ta le fi sadua lo de sala ale lo ninu sala falahu an yad'u bi umuri dinihi wa dunya torina otosio kotoro oro le aye re atoro orun re wa du'a'u bi umuri dinihi mustahab sugba ko ma toro nto je moro orun re ohun la feran ju ninu sala wa bi umuri dunyahu mubah ko ma toro oro to je male aye oto ama ke se pa so ipe afe wa yukhtar an yakuna min du'aihi ma ja'at ar-riwayatu bihi an fe ko tun se sa awon nkan ti o wa nu hadith an-nabi sallallahu alaihi wasallam ko je pe ni fin si adua iqtida'an bin nabi sallallahu alaihi wa alihi wasallam ko je pe fin ko si an-nabi sallallahu alaihi wasallam watabarrukan bi du'a'i kutuma sibe lati fi wal baraka du'a an-nabi sallallahu alaihi wasallam wa qala ar-rafi'i ar-rafi'i uluma lamini ina uluma ash-shafi'iyya on lo se alayitira al-aziz al-aziz fi al-fiqh ash-shafi'i ti al-imam abu hamid al-ghazali ar-rafi'i on lo se sharhura ninu tira tan pe ni al-aziz al-aziz no on se sharura sinu tira tan pe ni fathul aziz al-aziz on tira al-ghazali igbati ar-rafi'i o se sharura o pe ni fathul aziz fi sharh al-aziz fi al-fiqh ash-shafi'i ar-rafi'i o luman la gidigidi ni ninu luman shafi'iyya tori e lo se jai pe wani madhhabu shafi'i onyi lani ar-rafi'i ati an-nawawi ar-rafi'i tiswaju an-nawawi so shugban igbati ar-rafi'i to se sharhu al-aziz to kweni fathu al-aziz no al-ghazali onkotira tan kweni al-wajiz al-wajiz ar-rafi'i se sharhu raninu tira tan kweni al-aziz شرح الوجيز يس العزيز شرح الوجيز
igba ti rafi wa se shoru shoru wa tobi on lo bi di menla lori tira ti oju ko to idaji tira wa yi tira Al-Ghazali ton pe ni Al-Wajiz na lo se pe ni Al-Wajiz igba ti baba yo se shoru on pe ni kini Al-Aziz to An-Nawawi wa de bati Nawawi de awon wa wo tira Al-Aziz won wa ri pe ngba ti arrafi tin se sharu re awon oro kan wa ti rafi so ti o ba won la mu ta won wo pe ko mu so oro na ni ninu madhabu amakum An-Nawawi wa se tira ti lori Al-Aziz yan oko akoyan lori Al-Aziz o pe ni kini rawdatu talibin rawdatu at-talibin ona lo bi di mewa tinawa wi ba ti mu oro rofe wa ibi to ba ti fe so asoyan lori re yo bere pelu qultu emi o emi so bayi to ba pari oro re yo so pe wallahu a'lam aje poro Nawawi ninu rawdatu talibin bo la si madama qultu wallahu a'lam tori e qultu wallahu a'lam awon ton ko eko jinle nipa sharia ni kulliyati sharia ni al jami'ati al islamiyya so enya to fe le ni bi merin eni won fi gba phd kemi o to ko madina qultu wallahu a'lam so won fe tu awon tun fe study gbogbo qultu wallahu a'lam so ro ti Nawawi na koni koni asole abi final subhanallah so na lo se je ko gbogbo we ta yan ko ta fin gba we ri ya oro enika oro ko e qultu wallahu a'lam wa wa ko jo o n gba we ri o ma wa wu o ma so pe ko siru e ki ala fun Nawawi abe geti baba to so qultu wallahu a'lam ti yan men to si je pe tan ba nba lo Allah nikan lo mo ye yan ti o fi gba phd ki ala fun Nawawi o da bi jo kan ni eni kankan wo suso ni professor ibnu taymiyah ah a'udhu billah on pe baba lo lodo ni e professor kini olodo lo nje be e ra duro ti ra to ko laye re professor ko ro professor ni akramakumullah bi gba to so pe olodo ni akila won ko ta fi gba professor na ri ebi ta kada koko ko yi na opolopo re gan ise awon mo ti won se ni ko sa ti ko jo ko pe 15 pages ko se bi be bi e meta bi e merin e marun ko si lo present e mbi ka bi be ko ni lo ba mo wu prof abe ko ni ari professor ibn te a'udhu billahi minash shaitan enu e gan ko ye ko gba so eleyi tuma si pe ki la fe fun awon baba yi afika so pe al imam yesi imam salatu ti o tuma pe egbe kan na ni wa hada bi okan pa da so pe al imam al qurtubi so lagbaja na tu so olonga imam o dan kan mo wo ta ko ko kafati ato fail awon eleyi ma se imamu je credit so lati teyin se to ba pe yan ni al imam ninu ma yan ni pe o ti dogongo bi ti yan le de pata yanya university won tin gba imam naam so eleyi fi yan pe afi ka pe won ni al imam la shek bi ko so pe professor ibn baz so ba pe o dan kan ru abi ko pe professor al-albani ah o dan kan ru Allah won ni madhabu shafi'i ani awon oluman la mejeji ni tin yi te gbori eleyi ti al-hafiz ibn hajar rahimahullah ti won se lati se takhriju ahadith ar-rafi'i al-kabir gbogbo hadithi ti rafi'i to lo ninu al-aziz tin fi se sharhu al-wajiz
gbogbo hadith yen al hafiz ibn hajar won se takhrij re ma gbe gbogbo ejade lagbada lo gbe wa idajo re ni lagbada lo gbe wa idajo re ni iru eta won olu ma wa npada nse leyan re yin abi won ti se saju ti won na ge bi az-zailai az-zailai ninu tira re nasb ar-raya ni bi to se se takhrij wa ahadith al-hidayah hidayah o je fiqhu tani al-hanbal fiqhu al-hanafi wọ́n se takhrijo ahadithi rẹ̀ mbẹ̀ tira nasb ar-raya ọ̀pàtàkì púpọ̀ fún gbogbo tó bá ń wá ma fiqh tó ń wá ma sharia gbogbo hadithi táwọn olùmọ́ máa fi ń sẹ̀rí tó bá fẹ́ mata ló gbé jáde ọ̀kan nu tira tí ó ràn ọlọ́nu lọ́dọ̀ táwọn shafi'iyya ani tira o al-wajiz al-wajiz tí wọ́n se sharu rẹ̀ nínú aziz al-hafiz ibn hajar wọ́n se takhrij rẹ̀ sínú tira tá a pè ní at-talkhisu al-habir tira yi pataki o si gbajuma pupọ o ku madhabu maliki tira o wọn si lati se takhrijo ahadith ti maliki a ma fi sẹri ani tira kan to pe ni tariqu rushd tariqu ar-rushd fi takhrijo ahadith bidayat al-mujtahid fi takhrijo ahadith bidayat al-mujtahid awon hanabila nko ani irwa'ul ghalil irwa'ul ghalil ti sheikh al-albani fi takhrij ahadith manar as-sabil won so pe sheikh ibn baz rahimahullah ana toro lodo sheikh al-albani ko se takhrij ahadith yen sheikh al-albani se takhrij re ninu awon adi to le ni mewa rahimahullah so te ma wa awon hadith tana ti awon hanabila fi seri te fe ma won to gbe jade e lo sinu irwa'u al-ghalil te le ba ye wa ar-rafi'i bai ona so ninu tirare ele ta pe ni al-aziz oni wal afdalu an yakuna du'a'uhu li umuri al-akhirah e to lo laju ni pe gbogbo adua te ma sinu salat ẹjẹ kọ da lórí nkan tó ní ṣe pẹlú ọrùn wà máa wọrọ da fil khabari àwọn àdúrà tó wà nù àdìsá nàbì sallallahu alayhi wa sallam ahabu min ghairi ọ̀la fẹ́ràn jù mí lọ. wà kọ́lẹ̀ nawawi alimami nawawi rahimahullah àwọn náà sọ fún wa nínú tíra àwọn aladka wàlẹ̀ hó ayédùrú wa bí máa ṣá ọ̀tọ̀sọ kọ́ tọrọ ntọ́ba wọ̀ min umuri al-akhirati wa dunya ninu oro orun ati taye walahu an yad'a bid da'awat al-ma'thura osi toko ma si awon adua to wa lato da nabi sallallahu alaihi wasallam walahu an yad'a bid da'awat yakhtari'uha osi toko si awon adua eleyi to se pe iwo lo fo wa ara re da wal ma'thuru afdal e to wa lato da nabi lo lo laju sabab al-khilaf kí ló dé tán fi ṣe ya pa nípa pé lárúbáwá náà la fẹ́ fi ṣàdúà àmọ́ sí ìtọ́ wa látọ̀dọ̀ ànábì nìkan ní ká máa ṣe àbáalé sèmí tó bá ti jẹ́dẹ̀ lárúbáwá a sọ yí pé wọ̀yẹ́rù jùrù sábàbù tẹ̀lé fihìm fi hàdíhì mẹ́sẹ́lẹ́ ìtọ́ fàtàn fi ṣe ya pa lórí ọ̀rọ̀ yìí wàlẹ́ ilmu indàláhi tààlẹ́ a ti sọ níbẹ̀rẹ̀ tíra yìí gbogbo bi taba ti sọ pé wàlẹ́ ilmu indàláhi tààlẹ́ ìyẹn nípa àárín inú tíra mi àwa ìlà tàtàràǹtàrí tá a kà lórí ọ̀rọ̀ yìí la fi máa ń tọ́fà tí wọ́n fi ṣe ya pa tó bá yẹ pé inú tíra kan lọ́wọ́ á mú wa tá a bá wá mú ti tíra yẹn wa tó bá jẹ́ pé nǹkan tó sọ ó ti hàn àwa náà sì gbà wọlé àní sọ̀rọ̀ lé àmọ́ tó bá yẹ pé ń tọ́ sọ kọ̀ hàn a máa gba wọlé á ṣàlàyé tó fi hàn sí ọ àbí kó jẹ pé nǹkan tó sọ yun ọ hàn ṣùgbọn kò tọka sí n tó rò yìí pé ọjẹ sábà bí ìyapa wọn á sọ bí ọrọ rẹ ò ṣe ṣe déédéé àwọ wa kírẹ́ẹ̀tì ń ta rò pọ̀ jẹ sábà bí gangan tá a fi ṣe ya pa torí wọn kàn kọ̀wé lásán ìwọ náà kọ̀wé lọ́nà pọ̀ fẹ́ fi tuntun kún nǹkan ti ń bẹ̀ kìíkà ṣe yí pé ọ máa da tí wọn kọ ọ máa da kọ ọ wàá lé ọkọ rẹ máwájú ewé ìwé iwájú pé mi náà ti ṣe tíra kẹlà torí ẹ nísìn ìyẹn ni pé sábàbí tí wọn fi ṣe ya pa yìí tẹnìkan náà bá ń kọ tíra kan tó ní í ṣe pẹlú àdúà nínú sọlẹt
ti o wa deru bi to na fe mo kilo de tan fi se yapa automatically yo pada sinu ti ra wa yi nkan ta so yo da ko to ba gba wole khair ti o ba gba wole ona tun so ti e pe eni to ko ti ra bayi so bayi sugbon mi ri pe n to so n ko se dede e to se dede so ti n ta so ba se dede yo so po se dede koni fi nkan mi kuma to ani nkan to fa onani ila ta'arudi zawahir an-nusus awon nkan to han ninu awon eri o han bi gba to se ko won takura won wadhalika alayre annahu warada an an-nabi sallallahu alayhi wa alihi wasallam an-nahyu an iqa'i kalam an-nas fi as-salah oti wanu hadith pa nabi ni e gbodo soro ru etawon eyan man so ninu sala anabi ti soba wajaa anhu usitun wala to da nabi sallallahu alaihi wasallam takhyirul musalli an yad'a bima sha usitun wala do nabi sallallahu alaihi wasallam no hadith ka bipo fun eni tin se salati lesasa in to ba wu otoro ona lo sini egboro so iru oro awon eyan nu sala wa bima ahab riwaya kan to so pe si adua to ba wu wa bi a'jabi ad-du'a e to ba jo lojuju ninu adua ni ko se ba'da al-faragh min at-tashahhud to ba ti pari tashahhud wa qabla as-salam wa tu salama fa hal yuqalu an ad-du'a ghayr al-ma'thur alladhi huwa min ta'lifi wa insha'i al-musalli innahu min qabili kalam an-nas se ti eyan ba wa mu adua wa nu sala gbata nabi ti ni se adua to ba wo se to ba jo lojuju ninu adua sa wa so pa adua to se ninu salati yun ti o ba ti je n to wa latodo annabi sallallahu alaihi wasallam sa so pa ti ki oro awon eyan bonu salati eni to ninu oro awon eyan ni oni koto eni to so pa adua leleyi annabi na lo si ni ko sa adua to ba wo oni oto ko wa nu sala so eleyi lo fa tan fi se yapa ama tesiwaju lojo mi latori kin le ri won iyan ni pe gbogbo n teyan ba n so laye iyan gbodo koko gbo oro ti won so ye ko to dipo ma fesi agboye ni o si waju esi gbogbo eni ti ba n fesi foro kan saju ko to gboye yo pada han wi pe isoku so lasan oni nso tori e n lo se je pe ke se ka ma kanju lati fe fesi fun nkan ta gbo o n ko loja bi ka kokko gbagbo ye n ta gbo e mo ye n to gbo ti o ye o to ma se se po ye o e mo ye n to gbo to se pe ko ri nko di lo ye o o wa ma fesi le lori lodo awon oluma awon ojogban awon ama fopolo re ren iki ko dan kankan ma odon dalam e wa wo bi se so poro yi o se dede oro to se dede to se pe dadagun oda to o wa nso yi pe oro yin o se dede tori won so pe wa kam min aibin qawlan sahiha wa afatuhu min al fahm al saqim woni ay mayeyan ni won ma nbenu atelu oro ti won so to se dede intin da won laamu ni pe kini agboye won sare tori e ninu ti yan ba n ko ima ki se pe ta ba ti soro ta soro lo fe ma fesi o kokko gba agboye oro ti won so ki lo de tan fi so be nyin to ba gboye dada ti nkan yen ti han si o dada to ba fesi leyin re enikan ni fopolo re re so sugbon lawujo ti wa loni e ri pe wadu wadu yen ti poju kaluku kan fe kaluku o fe play role ti o fi ma wa current ti o fi wa relevant won soro ta soro nis oro yi sin horu ko ti yo rara rara o ti be sori social media ah so ku so won so iwuku won we o rojo alakin aba aba se pele pele se pele pele wadu wadu yen ti poju ami pa awon eyan keko ko ye won ni ami ku won lagboye ni okay iwo to wa ri ban o si fira re si waju gege bi afa ti o ma pa awon eyan ki lo ba kon
ilo ba ko won ju anwara lo iwa anwara ti mu ni kabama iru re ti poju lawujo ti wa nbi nkan to se pe tawon oluma ba ri abi won ba gbo won farabale won ko lu asiko won fi gbo ye won fi wo kini won so yo ti pada ma so ngba mi ki Allahu akbar mo dupe fun Allah ti o je nkan ju ha oro yi ye po ko si so ku so nbe ti mo ba ti beta ni bi gbogbo yan ba se ma fopolo mi rerin nu be ni mo ngba ti o ba si ma to si se po ma o ri pe gbogbo nkan ton so ko ni tuma tori en ti o ba tun ni se ni o tun ma do lo tori pe ngba ton tin so awon ti ri pe eleyo gbon kankan ye wallahi en te ko wa le ki o disin kon ma kon ki o so ki Allah sa wa fa ele san ri o ma ko ni daraba zaidu amra abi oye wa ehe so wo tin kan kon oye bana lo ti rodu se rodu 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 ina ni to gbon kankan ye so eleyi tuma si pe e farabale te nba nwa ma e farabale koko gbon ton kaye farabale ko ma nto fa ti won fi son ti won son ka wa poro na asise wa nbe isokuso ni esi to fo fun yo ni tuma yo si sawon eyan lanfan ama to ba ti je pe iwa nwara ni wadu wadu lo bade se mo pe iwa nwara wadu wadu lo bade asise ma po nbe torun ati shetani ni won jo ma sise kanju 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 a shetani ke gbeyin nbe tori de eleyi ninu ami pe Allahu sanu re o sori fun tin kara re o bale ko ma jo ni wadu wadu ko ma jo ni wa nwara ami popolo re ti pe ni ami po manuro ni olu eleda ko fun ani opolo to pe olu eleda ko je ka manuro olu eleda ko ran wa lowo lati ni agboye ko ba wa tun agboye wa se ko ran wa lowo lati je eni to se pe sababi ni o je fun imana awon eyan olu akoma se wa lasi ni lona subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk Entoba ni berikus. Waalaikumsalam. Huwa ba'da wa ta'ala illa usaha oh dankam salawatul khams ni won pe ni usaha to ba ti din ni marun o ti daran ina ni islam so pe kon pa to ba fi salati le so o si le ka eri njo to ba fe lo be olori pe la yukallifullahu nafsan illa usaha wajabu ti seje naam alaikum salam o pataki bere yan pataki pe ti nkan kan ba da po pelu awon obi wa bi owo ka pa fun won lowo ton ni ka ya won as ti masinu wa iko ati bun won e je ko bi yin na mo pa ti bun won tori mo masinu ke soro kilo de to fun won sinu ndo te fun won lowo se fun won sinu ni abe mu jade se ba mu jade ba mi emi o ya yin o mo fun yin koda ko ni di pe mo bu yin mo fun yin ko fi sapojuwe pa omo pe baba re leto sowo re nigba tan ba ni bukatas so e je ko yi won e mo kan je pe yin ma sinu to re fun won lowo jade ni e fun won sinu so eleyi tori pe ti baba teyin ba te ba ya won lowo gege ba se ni ke ya won
teyan oyan bipe ti fun wa baba yun gbogbo gba ni o mo wa lori emi wa pe mo ma si je omo yi lowo koda yo tun kodina ki baba re o le konuru re si omo lojo mi titi ju ba nbe fun baba se ti mo je nti san ntun aya mi mo to ba so pe mo fun yin mo tun je omo be gbogbo gba te ba ni bukata e so fun ele njaba alaikum salam ahoti bon bi Allah subhanahu wa in kana dhu usratin fa nadhiratun ila maisara wa an tasaddaqu khairul lakum in kuntum ta'lamun ti eni to je yin lowo to ba je ni tin kan le ma nkan ro so mu fun asiko ati sanwo to da ti pe ko ri san oluwa ni e lo lara digba ti arotu Allah ni te ba ti e fi se sara fun on lo lore ju fun on lo lore ju fun na ni bere to nse to lo aba ni lo lore ju fun o gbesan la lodo na alaikum salam sugba ti so pe to ba ti se nkan ma se regun o ma se regun ko ma je pe lada to ni na wa na lo fodana nitori pe ati ri se oja bi ati ri so ise ri te si un ko loja bi ati so ko seku ni se re titi dijo gbendal qiyam ma do ma tin mu enu re to fin wa rofu eh so gbagbe ni oni ye to je mi se n pada wife we to ba tu soro me ma gba iti e ah e da kun ba bo lowo to tu gba iti e so ele ituma si pe n to ba ti le se masio n to ba si se tenu e to ni se ndede sibi mase nitori pe ka sise re ko loja bi ka le so opolopo n sise re awon na ni baje na alaikum salam na ati je muslimi wa maki come down yo san jo gwende na alaikum salam labe ke se bere wo ni bere kankan e gbagbe gbagbe alaikum salam to ko se ti oda o le forijin o le samoju kuro fun o le so ipe ogbesan je ogbende amaran ti o nti wa na ba se won se fun tori pe ko le je wo nikan won ma se wa na nko on se yan na alaikum salam rara e pe ti yin na alaikum salam aba fe se jamu sari kikiki yin wa o matuma re aha ko ni di ke so ojo nro gbogbo a ri ko jo nro ojo nse nro lowo ke se ko ti da to ba ti da e gboro se jamu mo ro ko ye wa eleyan ni di ke inform ojo nro gbogbo ta fi e se ko ma e se salatul isha amo ti ko ma maghrib o ti da e gbodo dan o jamu ko faruko ni mo ro ko ye wa e gbodo dan o walhamdulillah ba se salama maghrib bai gbogbo ju sama gbe o gbodo dan o e gbodo se ko mo tori pe ko sai ka se jamu condition te fi se jamu ni pe ojo nro in se nro gan ko duro titi ta fi pari maghrib o se nro a se ko mo awa ti si raka alakoko lo ba da e ma ba so lati yin lo ati allahu akbar ati kafatiha lo ba da e ma ba so lati yin lo mo ro pe ye wa e ja bo se je e wa lojo ti ro iseju me dogun kun to pe maghrib e wa de maslasi
o si ti da o seju me dokun ke to pe magri wa de maslasi wa ni se jam jamu ko faruku na alaikum salam sama ke orisi e kokan nu fiq oro ko ya wan ko ni jam'un wa farq jam'un wa farq na a nisin won a soro fun pe oso bayi ni pare mo ti gbon ti wo so won a soro fun bi pe lagbaja soro re laida so oye ko wadi ko to fayan si ko to Allah wadi ngba kini mo ra ngba re mo gbo ku won lo so bayi bayi wa ni ah lo to mo soro ama ke se ntumo so ntumo so ntumo so ni won wa gbo ye pe o ti soro nleyin laida na bi akojuwe ko mo ju bread lo se aida ni abo to se mo ko mo ju bread lo njije se oro aida ni won so npa re ni aboro dada eyin ba eyun lo akai ba wa da sai da ni won so abi dada toto o ma ju bread na lo laye re o sai o ka nabi sallallahu alaihi wasallam ti so yi pe to ba je pe nto so nbe na lori o ti soro re leyin laida ama ko ma je wa lo bread lo si man je anabi lo ti paduro lama so bo lo si wa si ogbo yi nkan to so na lo fi mu oda oro ti won so ni pe ah brother yen o gbari o okoda test kan tan se fun a ni ju ni bayi o ni kan lo gba gugu mark soda ke ma so ro e so leyin re se yo fe lati gbo ru e naam generally seyan ofe lati gboru e kokko da ibere seyan ofe lati gboru e so wa toka soru e loju e koto te ba soru e loju en to so a won pe si loju tori pe o mu sise islam ko wa ka so enu wa o le so rere nipo omo iya re leyin re ama ogbodo so loju re nitori ko mo ba mu sise ko mo ba mu ma jore loju oda nisin yi nkan ti wo so leyin re o wa si ogbo ipo nbo nje ni to ba fo si ko to Allah rere lo ba bo nbe mo ro pe ye tori pe nto so leyin re ke se po baje nto sele si ni daada lo nfi nba yin Allah to ba lo si ogbo lori eleyin bo fo si ko to Allah rere ni wa ba bo nbe na wa alaikum wa ni sin o ni problem iyan se o tun lo forijin o wa ni kon na nko bo lo forijin o bo forijin kini ki lo le se fun ga tele iwo ko lo sefu Allahu ni osef gba ti wo forijin wo ti serere wona ma tebati ma lo soti o ti serere ma se bi gba ti wo gan ri ma tori ko ma ba ba dada re je toto iwa awon eyan o ma dina dada sise se mo ki to ba so le titi yin na te yin na gbo be yo ko yin ke roro si gbogbo en to ba seyin pe be na ki lagbaja njo ni to lo nfori jiru re koni bi se senu payan payan a pade lorun mo ro ko ye iye ni pe ko ma ba seru re so na a pade lorun awon eyan ni sanu ma seri wa ti eyan ba nhu I ma ko ba won mi koni ja fere ni to safori ji ma oni kaluko mo podorun kaluko ma podorun opolopo wo ga so ko siba se setan ni serawa
taba lemi aforijin awa na silekun kelomi nu aforijin wa nitori pa awa na lara an saida awa na nsise ka o ba tin lemi aforijin enikan na oni lemi aforijin sawa na ti karuko jo jiya ni naam leyina a ma nkan ti a ma bal qiyama seri ini ma mu kopolopo ma siwa o an ro pe bi won se se laye ni won se lorun lopolopo si ma soso ku so ti o ma wi payan payan ti o ma soro bi eni ti o gbadun o ma sesi o ma ya re le to se pe ton ma gbe sori ate owo eto so seju marun o ku bo se bombe o wa so fogban seju o so fun wakati kan bo la se fe se njo gbende tori ta ba fenu wa rof a ma boya ro na lo ba o wa ni an tun fenu wa rof e si mo pe enu ngba ta bi annabi sallallahu alaihi wasallam an akthari ma yudkhilu an-nas al-janna in to poju ti ma mu yan wa al-janna annabi ni taqwa allahi wa husn al-khuluq ibaru allah ati wa to sun wa won wa ni ewo lo poju ti ma mu yan wa na annabi ni al-ajwafan awon olofifo meji o wa yan oni alfamu walfarj atenu atabe an pe ofifo lenu ofifo na labe abe obirin awon kan meji ti ma gbe yan wo na ju enu yi alakobal alakobalenu iwo si kiesi pe ti wo ba nsora bi pe mi nfe kenu mi o ko ba mi aljanna ni mo fe wo oni lore mo wallahi oni lore mo koda iyawo re o ma ri osa oko re o ma ri osa awon eyan ni fe bo se ma tori pe opolopo re po te ri to wa laarin awon eyan ke dun gbangbe kan si afi latari sokuso oro eyin I ma soro malakeji leyin laida tan ba dale to ni eberu Allah eberu Allah eran ti pe oluwa gbe wa dide to ya won a ma nta ti le so nu le ma o gbogbo oro na ni takullah ha awon ore re nko won ti po ti ti pe pe akuku maru esin to lo gba ba bi were ni se ko soro te so yo sa ma pe takullah takullah ba o atuni soro ma ni so a ni ke ma soro amma eri ko dudu loro Allah la khayra fi kathirin min najwahu itu po junoro ta yan so ko sori nbe illa man amara bi sadaqatin aw ma'rufin aw islahin bainan nas oye ka ku enu anjan afita ba fe wal janna ti yan ba fe wal janna ah o ma monitor ahan re o ma monitor ahan re eh oro kan ti mo ti e gbe wa se ri okunrin yun olori ibuka ni kede ah taku yo ti wa wo pe ah baba mumin baba mumin to fe so ayedele ha so afika se ku enu anjan be o da nisi ta la ma soro re leyin laida e be nta feran mo se le tun je pe wa mo nbun lada ma te se pe nkan se abe mi mo nse nkan so olu eleda akoko a ma se olu eleda ko sanu wa to re la so pe te ba wo lona kan ati sise ri kale awa la ndana sun a wa gbiyanju lati se alekun se olori to ti e je pe tan ba mu lada wa tan mu lada wa tan mu lada wa nkan kan se ku ninu nkan to e ka ma se be ka fi le rona lo ta ba ti ni dekun benu wa ti se jageti yi bayi ka ma ki alqurani lopolopo lada ri opo to ba ti e san gbogbo awon bili to wa lori e to san to san to san to san to san o tun ni nkan kan to tangible ti o pada gbe owo aljanna kulu alada qasanu wa subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.